kóyè gbogbo wa kóyè kedere kedere kóyè gbogbo wa kóyè kedere lẹ́ni tó kù lẹ́yìn tí òní délé bá mi ò kóyè gbogbo wa kóyè kedere. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ rẹ̀bẹ̀. Inú bíbí ẹrú ti pẹ̀rú sínú ilé. bá Ẹ̀dọ̀ fùfù ìwọ̀fà àrẹ̀bẹ̀ lọ́fọ́ tí pàwọ̀fà sóde láàjìn. Ilé bá mi àrẹ̀bẹ̀ lọ́fọ́ jẹ́ inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán. Ẹ̀dọ̀ fùfù wọn ò pè ọ́ sọ́rọ̀ mi. Bí ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n ni tinú ẹ̀ dùn. Èrò tètè jí èrò bọ́ sọ́nà. Mebí ta èrò là wí férò. Ọ̀pọ̀ èèyàn ló mọ̀ pé afẹ́lẹ́lẹ́lẹ́ afẹ́fẹ́ yàtọ̀ sí ìjì tí kù rìrìrìrì. Ṣebí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńlá fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ìjíǹjí tí mo jí awo ilé alára. Òwúrọ̀ kùtùkùtù awo òde ìjẹrò. Alágbára tó gbójú gbónú. Olódùmarè àkìkì tán. Alágbára láyé ọmọ tí ń ṣe bí. Èdùà mo ṣèbà. Ìbà mi ràbàǹdẹ̀ fún ọ̀dádá tó dá igbó, tó dá omi, tó dá iná, tó dá ilẹ̀, tó dókè, ọba tó dóhun gbogbo. Ìbà rẹ̀ káàyà, àṣeǹṣe tán ni. Fèrèsé bàbá ti ṣí, ilẹ̀kùn náà kò sí ní títìpa. Gbaragada ńlẹ̀ ní ilẹ̀kùn ṣí. Ó yá ó dilé bàbá. Ẹ ṣe má jẹ́ ká tú lára wa lóògùn. Àwọn èèyàn mi tó ti dé. Alẹ́ rẹ̀bẹ̀ tún dé. Bàbá ẹ kú lé o. Ẹ kú àbọ̀ o. Ǹjẹ́ dáadáa lára ṣe? Ọjọ́jọ́ ní ìṣòwò kó má lè nájà. A jẹ́ wípé kò lára bàbá le. Bẹ́ẹ̀ ni o, ọpẹ́ fún Olúwa, ọba mi Èdùmàrè. Bàbá, ẹ jọ̀wọ́, ẹjọ́ Àlàmú ni mo mú wá fi sùn yín lónìí o. Àbá, ó tiẹ̀ ṣáà jókòó náà. Bàbá, ẹ má dá lóhùn o. Àlàkẹ́, èmi ló dé. Kí ni Àlàmú ṣe gan-an? Jẹ́ a mọ̀. Sùúrù yìí ni. Àlàmú kì í ní sùúrù rárá. Òun gbogbo bí agídí ni. Àlàmú ó gbọ́. Bàbá, bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ mọ̀ rí. Ó dáa, gbogbo yín ẹ jókòó. Ẹ jẹ́ ká fèyí kọ́gbọ́n. Lótìítọ́, ìbínú kì í ba ohun gbogbo jẹ́ tán. Àmọ́ ṣá, ohun tí ìbínú ń bàjẹ́ ló pọ̀ jù. Ọ̀pọ̀ ilé ló ti túká nítorí ìbínú òdì. Ọ̀pọ̀ ló ti dèrò ẹ̀wọ̀n nítorí ká máa bínú lódìlódì. Ohun tí agídí lè bàjẹ́, gidi lè tún ṣe rárá. Yorùbá bọ̀ wọ́n ní ìbínú mọ̀ wípé olówó òun ò lẹ́sẹ̀ nílẹ̀. Ẹ ǹlẹ́ bàbá o. Ó ṣe gan ọmọdé yìí. Bí inú bá bígi tí ń yá lómi. Ẹ̀yin ará,
tí irú inú bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ bí omi, a sì bínú gbégi lọ. Gbogbo ipa igi á wá pin. La ṣe ní ká ṣe sùúrù. Sùúrù láyé ń bí kì í pọ̀ jù. Lótìítọ́, a mọ̀ pé kì í rọrùn. Ṣùgbọ́n ṣá, tí a bá gbìyànjú, sùúrù a máa ṣe òkúta jìnnà. Ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa nawọ́ sùúrù sí i kó lè bá a gún régé. Yorùbá ní àìfẹ̀lẹ̀ kébùsí ni ò jẹ́ arẹni bá ní jọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín bàbá. Bàbá, ẹ ṣé fún ọ̀rọ̀ ìyànjú alẹ́ yìí. Ó wọ̀ wá lákìyèmí ara. Ilẹ̀ ti ṣú, ẹ wá máa relé. Ó dàbọ̀. Rẹ̀bẹ̀ lálẹ́, lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́, ilé bá mi dùn, àríbẹ̀ lọ fọ́gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, àríbẹ̀ lọ fọ́gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀.